Ìyàbọ̀ Òjó Queen Mother ẹ kú aráfẹ́ra kú Allwell a rí ẹ̀yin náà bẹ́ẹ̀ ẹ wá farabalẹ̀ kẹ́tẹ́ tí gbọ́ fídíò yìí ṣe rí movement tí gbogbo àwọn artist yẹn tó ń wà níbi funeral Allwell Adémọ́lá wọ́n rí gẹ́gẹ́ bí ìgbà pé asán láyé ní táìmù yẹn movement tí àwọn èèyàn tí wọ́n débi funeral Allwell Adémọ́lá wọ́n rí bí ìgbà pé asán láyé o àbí kí n lọ fi gbogbo owó mi tọrẹ ni àbí kí n fi mọ́tò tọrẹ àbí kí n fi ilé tọrẹ ni. ẹ̀yin artist tí n bá parọ́ ọ̀rọ̀ tí mò ń sọ ìmọ̀ yín kó má dáa fún mi ní ara ẹ̀yin tẹ́ ẹ wà níbi funeral Allwell Adémọ́lá náà láti rí ẹ̀yin artist tó jẹ́ pé ẹ̀ ń ba iye ara yín jẹ́ ẹ̀ ń jẹra yín lẹ́sẹ̀. mo mọ tí mò ń sọ mo kọ́ṣẹ́ tíátà ni ọmọ ìyá mi mo kọ́ṣẹ́ tíátà ni mo lọ location dáadáa Ìyábọ̀ Òjó ẹ ní sùúrù o ọ̀rọ̀ tí yín náà ń bọ̀ ọ̀rọ̀ tí yín náà jẹyọ dáadáa o Queen Mother nígbà tí mo dé location ó dẹ̀ rí ọ̀rẹ́ tí ó mú ẹjọ́ rẹ̀ wá pé ẹ lè lò sí ìròyìn yẹn kò ń ṣèyàn gidi nínú ó ṣẹ́ mi kò ṣẹ́ o torí bó kàn rí ó fẹ́ lògò jù lọ. mo wá kí ìtẹ̀lẹ̀ brọ́dà mi ìtẹ̀lẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ sí funeral Allwell Adémọ́lá gbogbo wa láfààyè ìsàrímọ́ gbogbo wa pátápátá la máa fàyè ìṣe àrímọ́ ṣùgbọ́n mo wá gbà ládùúrà fún gbogbo ẹ̀yin tí ẹ lọ síbi ọ̀dọ̀ Allwell Adémọ́lá ẹ ní fi ikú kékeré ẹ ní fi san pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run tó fi dórí Ìyábọ̀ Òjó tí mo ní mo fẹ́ sọ̀rọ̀ wọn yìí náà ẹ ní fi ikú òjijì ẹ ní fi san wọn ẹ ní fi sẹ̀sùn re fún yín. tẹ́ bá wá kú ńbẹ̀ yẹn tí kò tó wá sí fún yín ayé púpọ̀ nù àwọn artist yẹn bàjẹ́ débi wípé ìwọ tó bá dá mọ́ rẹ o torí gbà tó jáde fún mi tó drag mi pé sáwọn artist wa ló ń gbé ṣépè ìgbé yín ṣépè o ṣùgbọ́n wọn tí inú rí o bá mọ́ tó jẹ́ pé òun báyé èèyàn jẹ́ pẹ̀lú situation tó bá Allwell Adémọ́lá yẹn Adémọ́lá tí wọ́n lè sọ fún wa pé Allwell Adémọ́lá tí wọ́n lè sọ pé ìyá yẹn ó kú lọ́la tó jẹ́ pé ẹni tó bá sọ pé ìyá yẹn ó kú lọ́la á sì lẹ̀ lóko pa. tẹ́ bá rántí kó mọ̀ yẹ kó mi inú kan yín ẹ̀dẹ̀ ń lọ síta ẹ̀dẹ̀ ló ń ba ayé àwọn ọ̀rẹ́ yín jẹ́ ẹni tó yẹ kán fún ní sìn gidi tó yẹ kán fún lówó gidi ẹ̀dẹ̀ ń ba ayé ẹ̀jẹ̀ pé ẹ mo lẹ́lòmíì tó lè ṣe bọ̀bọ́ yìí ò ń ṣèyàn gidi mi ò fẹ́ lò ẹ jẹ́ fi tàwọn àwọn mákẹ́tà kọ̀ọ̀kan kẹ́ ẹ fi tọ̀rọ̀ wọn sàrí kọ́gbọ́n mákẹ́tà ba ayé artist jẹ́ gan láàrẹ̀ náà ní lóṣòdì ní gbogbo wọ́n fìmọ̀ ṣọ̀kan tí artist bá mú díìskì wà ń gbà mí tí wọn ò bá tí ì bá sùn wọ́n sọ fún yín pé fíìmù tí artist ṣoṣo bá wà ń bẹ ẹ gbọ́dọ̀ gbà o wọn sì ní gbà wọ́n wá sọ fún yín pé gbogbo fíìmù tẹ́ bá mú wá sí marketplace ńgbà yẹn pé tí artist bá ti wà ń bẹ orúkọ lágbájá bóyá Adémọ́lú ni wọ́n fẹ́ gbà tiẹ̀ mọ́ ní industry àwọn sọ wípé tádémọ́lú bá ti wà ń bẹ ẹ yọ dànù kéèyàn ná 50 million tásìsì tí mo bá fẹ́ bá ti wà ń bẹ wà láì wọ̀n ní ìgbà ìyẹn lọ bẹ́ẹ̀ ẹ máa fi ọ̀rọ̀ yẹn máa dé ká máa fi sàríkọ́gbọ̀n ẹ pa àwọn artist yẹn ẹ pè wọ́n sídìí fídíò tá à ń ṣe yìí o àwọn òtẹ́rú tó ń bá yín sọ̀rọ̀ ṣùgbọ́n tó bá ń dúró wípé kí ti tọ̀rí òun sá bàjẹ́ tó ń dúró wípé wọ́n fẹ́ fọ́rọ̀ òun ṣẹ́ ó wá lọ ń ròyìn ọ̀rẹ́ rẹ̀ láì dáa òun náà ní látúbọ̀tán rẹ̀ wọ́n padà tọrọ owó fúnra ẹni bẹ́ẹ̀ ní industry kẹ́yìn ni ikú jẹ́ wáàsí fún yín bẹ̀yẹn bọ̀ tẹ́ bá ti kó ń bẹ́ẹ̀ tún ti gbàgbé bó lẹ ṣe ń ṣàwọn ọmọọṣẹ́ yín bó lẹ ṣe ń sọ̀rọ̀ ẹ̀yin ẹ̀ ń sọ̀rọ̀ sí wọn láì dá níta ẹjá gbàgbé o gbogbo wo lè rí bákan náà ṣé wá rí tẹ́ bá lálàdó ya wèrè ọlọ́nkàn dá wa bẹ́ẹ̀ ni torí bẹ́yìn ṣe kọ́mẹ́dì tẹ́ fi gòkè kò wọ́ọ̀kì fáwa bẹ́ẹ̀ Sunday Igboho ló sọ àwa dọ̀gá Yorùbá Nation ọ̀rọ̀ Tinubu Aṣíwájú Bọ́lá Ahmed òun làwa fi trendy so ẹ wá lè ní pé ká kúrò ń di ẹrù wa ká mọ̀ fa ẹrù tí kò possible. Ìyábọ̀ Òjó Queen Mother eégún láti ń kẹ́yìn gbàlẹ̀ Ìyábọ̀ Òjó ẹ mọ̀ ṣèyàn o Queen Mother Ìyábọ̀ Òjó èèyàn mọ̀ ní ọ o ìyá yìí àlùbáríkà ara yín ò mọ̀ ní yòrò Ìyábọ̀ Òjó ẹ mọ̀ try o tó bá jẹ́ pé ẹ̀dá kan ti sanwó fún mi rí láyé yìí pé kí wọ́n gbẹnu sọ̀rọ̀ yín kó mọ̀ dá fún mi Ìyábọ̀ Òjó ẹ dá gan ni o ṣùgbọ́n nǹkan tó jẹ́ ká yé rí yín ń tà tó jẹ́ ká rí yín fín ni pé ọ̀rọ̀ Mohbad
àti ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà tán drag yín sí, tán call attention yín sí, tẹ́yìn náà dẹ̀ wọ trap, ó wá jẹ́ kí káyé ń tà yín gan. Gbogbo ìgbà yẹn tí máa ṣe fídíò Ìyábọ̀ Òjó, èmi kàn fẹ́ fi trend ni, mo kàn fẹ́ fi catch fun. Ìyábọ̀ Òjó ok, nígbà táwọn kan ṣe kọ́mẹ́dì tó wọ́ọ̀kì fún wọn, àwa tí kọ́mẹ́dì ó sì tètè wọ́ọ̀kì fún wa, irú ẹ̀yin tẹ́ lógo báyìí náà láfi trendy Queen Mother. So mo kàn ń fi opportunity ṣe fídíò yìí torí wípé ẹni tó bá ń rírú àwọn challenges tẹ́ níyẹn, nǹkan tí ó bá wà lára ẹ̀ ni ó sọ síta, nǹkan tó bá wà lára ẹ̀ ni ó ṣe síta. Gbogbo nǹkan tí n bá ti ṣe fún yín látẹ̀yìnwá, Ìyábọ̀ Òjó Queen Mother, mo fi ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo fi pèsèlíà, mo fi bẹ̀yìn. Single mother níyẹn ní fojú sunkún ọmọ. Mo rí ní BBC News tẹ́lẹ̀ pé I'm the king of single mother. Single mother torí ẹ̀ bá pé tó bá fi ẹsẹ̀ lẹ́sẹ̀ yín yóò mọ̀ yìí pé èèyàn lè ní lárí despite the fact pé ọkọ rẹ̀ fojú ẹ̀ ráre. Ìyábọ̀ Òjó ẹni dèrò ẹ̀yìn ẹni wálẹ̀ o. I'm using this opportunity to say I'm sorry for every bad thing or every damage or every something that is not good that I may have said to you in the past. Torí Ọlọ́run tànà bí mọ̀mọ́ ẹ má bínú o. Ẹni wọn kò sọ fún mi pé kí wọ́n attack yín o, but èmi wò wípé lára yín a lè gbé trending. Kò sí nǹkan tí Fúnkẹ́ Akíndélé náà bá jẹ́ tá a lè fa ata rẹ̀ gbé trending lọ́la ata rẹ̀ gbé trending. But ìyẹn ya wèrè gan, ó lè lóun fẹ́ lọ kóòtù. Fúnkẹ́ Akíndélé more blessing. Mi ò ṣe fídíò láti rẹ́ anybody fín. But Ìyábọ̀ Òjó ní tó jẹ́ kí àwọn èèyàn wá fún yín ojú ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà àti ọ̀rọ̀ kí lorúkọ ẹ̀ Mohbad. Mo wá ń fi opportunity sọ pé Queen Mother Ìyábọ̀ Òjó ẹ má bínú. Èmi ò retí anything pé bóyá owó àbí pé bóyá wọ́n fẹ́ fún mi ní featuring. Bí comedy ṣe wọ́ọ̀kì fáwọn kan kò wọ́ọ̀kì fáwọn abẹ́. Báwa náà dẹ̀ ṣe ti jẹ nǹkan kan yìí, ara àwọn tó ń bá wa jẹ́ káàkiri. Ìyábọ̀ Òjó ẹ̀rín tẹ́nítì kà ó. You have a pure heart. You have a pure heart. More blessing. Ẹ má jẹ́ n sọ jù bẹ́ẹ̀ lọ, bọ̀ yín tẹ́ lọ síbi òkú Allwell Adémọ́lá. Ẹ má bà tara yín jẹ́ lẹ́yìn mọ́ o. Ẹ gbé ya yín lárugẹ o. Ẹ má fi ọ̀tẹ̀ tó industry mọ́. Ó mọ iye ìgbà tá a fi jà fún bọ̀dá Ibrahim Chatta ni. Tó máa pín àwọ́ọ̀dù tí wọ́n ní pín ẹ̀gbọ́n yẹn mọ́. Tó máa pín àwọ́ọ̀dù tí wọ́n ní pín ẹ̀gbọ́n yẹn mọ́. Kí Késárì kan dẹ̀ sọ́ra pẹ̀lú àwọn tí wọ́n bá mọ̀ múfù mọ́. Ìra ò fẹ́ pòpòròdè nù o. Gbogbo àwọn tó ń súnmọ́ yín yẹn torí pé ó ń dáa fún yín ni o. Tó bá sẹ́pẹ́rẹ́ wọn ó sá o. Do your things. Ìtẹ̀lẹ̀ do your things ẹ̀gbọ́n mi, kò ní sí láburú. So gbogbo ẹ̀yin tẹ́ ń ba tara yín jẹ́ tẹ́ wà ní ọ̀dọ̀ Allwell, ó yẹ kíkú kó jẹ́ wáàsí fún yín o. Ẹ bọ́ lọ́hùn pàdé ìjọ kan. Ẹ fàyè ìsàrí mọ́ ńjọ́ kan. Aládùn náà fàyè ìsàrí mọ́ ńjọ́ kan. Bọ̀ kò ní jẹ́ kékeré. Ìhà ní kún kéke. Ìyábọ̀ Òjó Queen Mother. Ẹ kú ara fẹ́ra kú Allwell, a rí ẹ̀yin náà bẹ́ẹ̀. Ẹ wá farabalẹ̀ kẹ́ tẹ́tí gbọ́ fídíò yìí. Ṣé rí movement tí gbogbo àwọn artist yẹn tó ń wà níbi funeral Allwell Adémọ́lá, wọ́n rí gẹ́gẹ́ bí ìgbà pé asán láyé ní táìmù yẹn. Movement tí àwọn èèyàn tí wọ́n débi funeral Allwell Adémọ́lá, wọ́n rí bí ìgbà pé asán láyé o. Àbí kí n lọ fi gbogbo owó mi tọrẹ ni, àbí kí n fi mọ́tò tọrẹ, àbí kí n fi ilé tọrẹ ni. Ẹ̀yin artist tí n bá parọ́ ọ̀rọ̀ tí mò ń sọ ìmọ̀ yín kó má dáa fún mi. Ní ara ẹ̀yin tẹ́ wà níbi funeral Allwell Adémọ́lá náà láti rí ẹ̀yin artist tó jẹ́ pé ẹ̀ ń ba ayé ara yín jẹ́, ẹ̀ ń jẹra yín lẹ́sẹ̀. Mo mọ tí mò ń sọ, mo kọ́ṣẹ́ tíátà ni. Ọmọ ìyá mi mo kọ́ṣẹ́ tíátà ni, mo lọ location dáadáa. Ìyábọ̀ Òjó ẹ ní sùúrù o, ọ̀rọ̀ tí yín náà ń bọ̀, ọ̀rọ̀ tí yín náà jẹyọ dáadáa o Queen Mother. Nígbà tí mo dé location, ó dẹ̀ rí ọ̀rẹ́ tí ó mú ẹjọ́ rẹ̀ wá pé ẹ lè lò sírò yẹn kò ń ṣèyàn gidi, no, ó ṣẹ́ mi, kò ṣẹ́ o. Torí pé kàn rí ó fẹ́ lógo jù lọ. Mo wá kí Ìtẹ̀lẹ̀, brother mi Ìtẹ̀lẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ lọ sí funeral Allwell Adémọ́lá, gbogbo wa láfàyè ìsàrí mọ́. Gbogbo wa pátápátá la máa fàyè ìṣe àrímọ́, ṣùgbọ́n mo wá gbà ládùúrà fún gbogbo ẹ̀yin tí ẹ lọ síbi ọ̀dọ̀ Allwell Adémọ́lá. Ẹ ní fi ikú kékeré, ẹ ní fi san. Pẹ̀lú ògo lọ́wọ́